orúkọ tèmi ni Abíọ́dún Ọládìméjì lórí ètò tí ẹ mọ̀ tí a pè ní Youth Show lórí Capac TV. Èmi nìkan kọ́ mọ̀ àbí pẹ̀lẹ́ ní kejì mi. Orúkọ tèmi ni Olúwagbémiga John. Ok, a ṣe wà lórí ètò wa náà ní tí a pè ní 24 hours marathon prayer tá a ṣe ń ṣe. Ṣùgbọ́n nínú ìpàdé náà a ní àwọn olùṣọ́àgùntàn méjì tí a fẹ́ sáré pè sínú yàrá wa ń bí láti lè bá wọn sọ̀rọ̀ nítorí pé wọ́n ní ìpàdé kan tí ó ń bọ̀ níwájú tí a sì ní láti gbọ́ ohun kan tàbí méjì lẹ́nu wọn láti lè mú kí ẹ̀yin àyànfẹ́ wa náà kẹlẹ̀ wà níbẹ̀. Ṣùgbọ́n ká tó pè wọ́n wọlé ẹ jẹ́ ká sáré dé yàrá òkè. Raise up that hand. And then wave the hands. As it is. They better change up the hand for us. Ẹ ṣí sáà bàbá wa kí a tó ṣe ohun kan tàbí méjì níbí mo fẹ́ kí ẹ kọ́kọ́ bá mi dá ọkọ yín fún àwọn olólùfẹ́ wa tí wọ́n wà ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ́dọ̀ dáàdì mi tó wà ní apá mi ọ̀dọ̀ níbí báyìí. Orúkọ tèmi ni Ajíhìnrere Olúwatúnmiṣe Johnson tí gbogbo ayé pè ní Fire. Ẹ ṣí sáà dáàdì wa ẹ̀yin náà bá sọ ọkọ yín fún àwọn aráalé. Orúkọ tèmi ni olùṣọ́àgùntàn Ọlásànmí Adébánjọ. Sá dáàdì a ní ìbéèrè díẹ̀ kan láti béèrè lọ́wọ́ yín sá. So ìbéèrè àkọ́kọ́ ni pé sá ní ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí sá kí ni àwọn challenges díẹ̀ ẹ ti rí dápé ó fẹ́ bọ̀ ṣùgbọ́n nípa ìrọ̀lẹ́ náà ó lè fẹ́ bóyá sá. Adúgbò Ọlọ́run ní pé Bíbélì wí pé wọ́n ń bá wa jà ṣùgbọ́n wọn ò ní borí. Kò sẹ́dà tó wà láyé tí ò kì í rí ìpèníjà. Téèyàn bá ní ìpèníjà ojúkọ̀ọ́jú ló máa wà kò ní lè tẹ̀síwájú gbogbo ìpèníjà fún ìtẹ̀síwájú ọmọ Ọlọ́run ni. Ẹ ṣe gọ́sà ìbéèrè kejì tó máa wá látọ̀dọ̀ tèmi òun ni dáàdì láti ìgbà tí ẹ ti ṣiṣẹ́ ìránṣẹ́ yìí ẹ mọ̀ kò sí bí a ṣe fẹ́ ṣe a máa rí pé nǹkan máa fẹ́ máa ṣe fẹ́rẹ́ díẹ̀ báyìí a tún fẹ́ máa da epo dàbí ó da lápá kan a tún fẹ́ ṣe díẹ̀ báyìí a tún fẹ́ da lápá kan ìjọba òde ṣe ń borí àwọn òṣèlú báyìí gẹ́gẹ́ bí olùṣọ́. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọ́ wa nínú ìwé mímọ́ àti pé bí bàbá mi nínú Olúwa Reverend Dr. D.O. Ọlọ́runlẹ́yẹ bí wọ́n ṣe fi lé wa lọ́wọ́ ní pé kò sóhun tó ń bọ̀ nínú ayé kò sóhun tó wà tí ipa Ọlọ́run ò ká wẹ́dà bóyá nípa ti ara ni o àti nípa ti ẹ̀mí tó bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run tó bá ní ìgbàgbọ́ wàá borí ohun gbogbo bẹ́ẹ̀ ló ń borí ìlú. Ayé ṣe kọ́ sá ìbéèrè kejì látọ̀dọ̀ mi sá nígbà tí program tàbí ó pẹ́ fẹ́ ṣe sá àti ìgbà wo ni ẹ ti ń gbé ìpasẹ̀ kìíní ìgbésà. Láti bí ọdún mẹ́wàá Fire Conference will be 10 years this year. Ọdún mẹ́wàá láti ń ṣe bọ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àtìlẹ́yìn bàbá mi nínú Olúwa Reverend Dr. D.O. Ọlọ́runlẹ́yẹ. Bàbá ni wọ́n bàbá tó ju bàbá lọ ni wọ́n nítorí pé wọ́n kọ́ àwọn ọmọ ọ̀la wọ́n fẹ́ kí àwọn ọmọ náà dàgbà kí wọ́n débi gíga nínú gbogbo. Fire Conference yìí ó ń la ayé já nínú gbogbo kò sí bí tí àwọn èèyàn ti ń gbúrò rẹ̀ nígbà tó ti bẹ̀rẹ̀ láti ọdún kẹwàá wá tó bá di júlọ ọdún yìí sè la máa celebrate 10 years anniversary. Ẹ ṣe ìrẹsẹ̀ dáàdì wa èmi fẹ́ béèrè ìbéèrè kan tó jẹ́ pé ó máa wù mí kí ó jẹ́ pé ẹ̀yin dáàdì wa méjì dábàá bá mi dáhùn ìbéèrè yẹn gbátà pé nǹkan ní Fire Conference ìpàgọ́ iná ẹ̀mí mímọ́ ní ìpàgọ́ iná ẹ̀mí mímọ́. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn àbáwá tá a gbàgbọ́ nínú Kristi ìjẹ́ iṣẹ́ wo ni iná ń ṣe gbogbo kó tó di pé àmọ́ máa sọ pé a fi máa ṣe ìpàgọ́ iná báyìí. Hallelujah. Iná jẹ́ ohun tó ní agbára lọ́pọ̀lọpọ̀ ní ọjọ́ Pentecost nínú ìṣe àwọn apọ́stélì orí kejì láti ẹsẹ̀ ìkíní títí dé bí ẹsẹ̀ kẹwàá a ó rí bí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ pàápàá àkòrí ti ọdún yìí gan-an
ó jẹ́ eléyìí tó lágbára. Eléyìí wà nínú ìwé Jóẹ́lì orí kejì láti ẹsẹ̀ kejìdínlógún títí dé ẹsẹ̀ ọgbọ̀n. Ó ní yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, sára gbogbo ènìyàn. Kò sẹ́ni tí Ọlọ́run pàtì láti fún níná. Tó o bá ti ṣe àfẹ́rí iná, Ọlọ́run á dẹ̀ ran iná sínú ayé rẹ̀. Iná àdèmájọ́ gbogbo, kò sí ìlú Ògùn náà bó ṣe lù kó lé tó tí iná ò lè palẹ̀ rẹ̀ mọ́ láàrin ìṣẹ́jú kan péré. A jẹ́ pé iná ìjẹ́ nǹkan tí ó lágbára nìyẹn. Ǹjẹ́ dáàdì mi náà mo fẹ́ kẹ́ bá mi sọ díẹ̀ fún àwọn ará léwọ́ tí wọ́n wà pé iná yìí náà mo fẹ́ ní àfikún. Gẹ́gẹ́ bí àkórí fire conference ọdún yìí, òun là ń pè ní the reality of the Holy Ghost. Reality of the Holy Ghost. Ohun tí ẹ̀mí mímọ́ jẹ́, ìfarahàn ẹ̀mí mímọ́ nínú ayé ẹ̀dá. Tẹ́yìn ọ̀bá dẹ̀mí mímọ́ kò sí agbára Ọlọ́run nínú ayé rẹ̀. Tẹ́yìn ọ̀bá dẹ̀mí mímọ́ kò lè tẹ̀síwájú nínú ohun gbogbo. Tẹ́yìn ọ̀bá dẹ̀mí mímọ́ kò lè borí ogun. Tẹ́yìn ọ̀bá dẹ̀mí mímọ́ kò lè mọrú ìgbésẹ̀ tó máa gbé lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Òun ló ti dé pé ó nílò fún gbogbo ọmọ Ọlọ́run láti ní ẹ̀mí mímọ́. Tí Ọlọ́run bá gbó nínú ayé rẹ̀, ẹ wá bàbá tó wà nínú ìgbàgbọ́, àwọn tó ti kú, àwọn tó sì wà láàyè. Bí bàbá mi ní Olúwa, Rẹ́fẹ̀rẹ́ndì Dr. bí Ọlọ́lẹ́yẹ, wọ́n kún fún àṣẹ agbára ẹ̀mí mímọ́ láti ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ẹ ṣe dáàdì wa. Èmi ti fẹ́ béèrè ìbéèrè tí ó fẹ́ dàbí pé òun ló máa fẹ́ kẹ́yìn yìí. Ìbéèrè tí mo fẹ́ béèrè yìí ó jẹ́ ohun tí ó lágbára díẹ̀ ṣùgbọ́n kò lágbára gẹ́gẹ́ bí ẹ̀yin ti jẹ́ èèyàn Ọlọ́run. Ìpàdé iná tí à ń sọ yìí, àkókò wo ni ó máa wáyé? Ìgbà wo ló máa wáyé? Àwọn ètò wo ló wà fún? Ẹ mọ̀ pé tá bá fẹ́ ṣe ìpàdé náà mi, àwọn míì wọ́n máa sọ pé wọ́n ní sẹ́mínà, wọ́n ní lecture, wọ́n ní ìkọ̀ báyìí. Ìpàdé wo gangan, ètò wo ló wà fún ìpàdé yìí? Ẹ ṣé olóòtú. Ní Friday on the 19th, June 19, 20, ọjọ́ méjì náà máa fi ṣe káyà kọ̀ọ̀kan. June 19 yẹn ó jẹ́ àṣálẹ́ iná. Ó máa ń lágbára gan. Àṣálẹ́ iná. Bí yàrá òkè ṣe kún fún agbára iná ẹ̀mí mọ́, bẹ́ẹ̀ náà ni àṣálẹ́ iná yẹn. June 19 ọdún yìí òun nìyẹn. Tó bá di June 20 òun la máa ṣe sẹ́mínà fire conference yìí. June 20 that is Saturday. Òun la máa ṣe fire seminar yìí pẹ̀lú impartation. Impartation yìí ni wípé nígbà tá a bá kọ́ ẹ̀kọ́ ohun tó yẹ ká mọ̀ nípa ti ẹ̀mí mímọ́ àṣẹ̀ṣẹ̀ abẹ̀ sí pẹ̀lú àdúrà àti gbogbo láti máa fún àwọn èèyàn gbẹ̀mí mímọ́, ọ̀pọ̀lọpọ̀ afẹ́dè fọ́, ọ̀pọ̀lọpọ̀ ogun ajábọ́dá rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo èèyàn tó bá wà síbẹ̀ ìjọ yẹn, ogun tó gbé wá ò lè rí mọ́. Ó sọ fún Mósè, ó ní kó wò ó ní ogun tó rí lẹ́nu, ó ní òun ẹ̀mí mọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ tó o bá sábẹ̀ mímọ́, Mósè lè sọ bẹ́ẹ̀, ó wá sí ìránṣẹ́. Dádì, ẹ má bínú, ní ọdún tó kọjá a rí pé ẹ gbà mọ́ guest artist kan bẹ́ẹ̀ lọ sáà abẹ́wò ṣe nínú ọdún yìí ṣé ó ṣe máa ṣẹlẹ̀ àti. Ó máa lágbára gan, àwọn ìránṣẹ́ bọ́ ńláńláńláńláńlá òun là ń gbé bọ̀. Bí ọdún bí méjì sẹ́yìn a gbé bàbá wa 80 Williams breakthrough agbátí program yìí wọ́n wà pẹ̀lú ògbọ́n lọ́dún yìí. Àwọn tó tún àwọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àmàgbọ́ àwọn olórin ẹ̀mí ńláńláńlá òun là ń gbé bọ̀ nínú fire conference ọdún yìí. Ẹ ṣe gan sà, ẹ̀yàn wá lé ọ̀rọ̀ lẹ́tí ń gbọ́n yẹn ṣùgbọ́n ó kù kankan tí a gbọ́dọ̀ má ṣe kí a tó lọ. Bàbá wa, àwọn tó ń wò mí yìí wọ́n wò pé ṣé ẹ̀dẹ̀ máa kú lórí ètò yìí láìsí pé máa fún wa ní àdírẹ́sì ibi tí ìpàgọ́ yìí ti fẹ́ ṣẹlẹ̀. Jàmbá ẹ bá wa fún wọn ní àdírẹ́sì ibẹ̀ yẹn. Ẹ ṣe olóòtú, kí n tó fún wọn ní àdírẹ́sì gan lórí ètò yìí a lọ sí Tùǹgbà FM ẹ̀mẹ́ta la máa tó sí Tùǹgbà FM kàtó wá bọ́ sínú àjọ̀dún yìí. Ṣùgbọ́n ìjọba fẹ́ ṣe ìpàdé yìí òun náà ni Christ Abundant Power Apostle Church, ibùdó agbára tí a tẹ̀dó sí 3436 Ẹ̀sọ́lù Street, Alápẹ̀rẹ̀, Kétu, Lagos. Kò síbi tó ẹgbẹ́ òtí ń bọ̀ láyé tó bá ti dé Kétu bus stop wọ mọ́tò tó ń lọ sí Alápẹ̀rẹ̀. Fàdé Alápẹ̀rẹ̀ láàrín bus stop lẹ́gbẹ̀ẹ́ ilé ìfowópamọ́ yẹn wà ní ọ̀kadà ń bẹ̀ sọ pé òun lọ sí ibùdó agbára, má dárúkọ àdírẹ́sì ibùdó agbára. Wọ́n mọ bàbá wa káàkiri gbogbo àgbáyé bí ẹ̀mí gbogbo. Ẹ ṣe bàbá wa, òun lẹ ti gbọ́ yẹn ẹ̀yin ará ilé wípé tẹ bá ti ń bọ̀ tẹ bá ti dé Kétu ẹ ṣàkọ̀wọ́ mọ́tò Alápẹ̀rẹ̀, tẹ bá ti dé Alápẹ̀rẹ̀ Ẹ̀sọ́lù Street
tí a mọ̀ sí ibùdó agbára kò ní ìdíkẹ́ sọ address wọ́n máa ju ibẹ̀ fún yín ṣùgbọ́n bàbá wa àwọn kan náà wọ́n wà tí wọ́n wò yín tí wọ́n ní orí ọ̀fẹ́ tó ń wò pé ó jẹ́ káwọn ní orí ọ̀fẹ́ láti gbọ́ ohùn yín láti gbọ́ àdúrà látẹnu yín ǹjẹ́ lè bá mi fún wọn ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n lè pè mí sí. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi ní 080 23 69 84 60. bàbá wa ìjẹba wálẹ̀ kù sí. 080 23 69 84 60. ẹ̀yin àwọn alẹ́ òun ló ti fún yín yẹn ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọ́n láti lè mọ ojú ọ̀nà àbọ̀ náà dáàbò nígbà tẹ́ ń bọ̀ ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ṣùgbọ́n ká tó máa lọ mo fẹ́ kí bàbá wa nínú olúwa kí wọ́n fún wa ní àdúrà kí a tó parí ètò tèmi ẹ̀jọ́ ẹ bá wa fún wa. bàbá wa ní orúkọ Jésù. àmín Jésù. gbogbo etí tó ń gbọ́ mi yìí lórúkọ Jésù ó yá wọnú ògo lọ. gbogbo tó wà nínú ayé rẹ tó dàbí ogun inú ẹ̀mí mọ́ ó yá kó jábọ́ bẹ́ẹ̀. yíya 2020 lórúkọ Jésù wà lókè ó ní jábọ́ ẹrù ògo rẹ ò ní dà bẹ́ẹ̀ ni Olúwa wí Jésù Olúwa wa. ẹ̀yin àwọn alẹ́ ẹ ṣé tí ẹ fún wa ní àkókò láti lè wá láti gbọ́ wọn ta fẹ́ sọ àti láti gbọ́ ìròyìn ta súnmọ́ wá fún yín kò jù báyìí lọ lórí ètò tèmi ètò yín tí a mọ̀ sí The Youth Show lórí Kapa TV bàbá wa nílùú wa ẹ ṣé gan pàpò sí ẹ sì jẹ wa ẹ ṣé gan viewers we still have to continue don't relent and keep following us on our pages thank you very much see you next time later.